glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi mo gbadura ni oruko Jesu te Nazareti ni o ni ojo anu lekun anu si fun oloruko Jesu amen owo agbara olorun ko gbe osoke amen ani nda duro to ni o ni lo olorun wa gba oloruko Jesu amen awa ni ose iye loruko Jesu ninu aye re lori ise re olorun ma yin ara e logo amen be ni yori amen Jesu oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba sebi oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality ti olu ijo wa wa ni Gbaregun Idiobi Airport area ni Ibu Ibadan Oti ya ogogo Abuja Apostle Doctor SMO Mustafa Jebi Baba Jebi Obade o Baba Jebi Obade o ayeraye sete lati na wa gbara Abuja FC Team for Christ 2021 ninu si Olorun alaye ti na mi ma jo bulabula ninu e Apostle Doctor SMO Mustafa Jebi Baba Jebi Oba ilu Abuja ma mi titi ninu isoja lagbara layi lagba Korea ni di fire bi ranlowo la toke wa ogun kosi ninu aye e ti dopin no ma poverty stagnancy disappointment barrenness sickness failure gogo ogun lo ma se gogo ede ma ja parara e tu yaye ma bo sori papa grand Saint John Paul II Catholic Parish sojoju confederate house kubwa expressway kubwa ilu Abuja bere lati Monday 17 titi wo Friday May 21 odun yi mago meri role lojo marun atoto ise mi ati ise iyanoju koju ma sele daju iwo gangan le ri kan loruko Jesu gba be Olorun alagbara ti o yi pada anu lati orun wa je ko so kale wa gbogbo iran ati alakala eje Jesu o ya pare amen Jesu oluwa wa amen ati wa ni abala ala bayi alagba alawo lo wa lodo yin e ka kin bo iran sakunrin yi loju ala re o ni ohun lala pe ohun pelu aya ohun awon wa ninu ile papo won si ni odo omo kekere jojo lo kan lowo bo loju ala yi alejo okunrin atobirin meji are lati abule won ba won lalejo won wa se ifenu konu lọ́nà tí kò bá lára mu pẹ̀lú ọmọ wọn yìí ṣùgbọ́n òun rí pé àwọn yìí wá ń negotiate wọ́n ń dámọ̀ràn wọ́n ń jíròrò pẹ̀lú òun pé ọmọ yìí ó àwọn ó gbé lọ kò tí ì di tàwọn táwọn bá tẹ̀ wá gbé wá ló tó di tàwọn ṣùgbọ́n lójú àlá yìí ilé tí àwọn wọ̀nyí gbé ọmọ lọ ó dàbí ilé kejì síbi tó ń wà òun wá rí pé òun gun afárá kan láti lọ sọ́dọ̀ wọn níbi tí ọmọ yìí wà lójijì afárá yìí jà bíjì láti já ṣùgbọ́n kò já tó fi bọ́ sí òdì kejì kó tó kúrò lójú àlá rẹ̀ yìí tó fi jí sáyé. Kò tí ì rí ọmọ náà gbà. Kò tí ì rí ọmọ náà gbà. Ẹgbọ́n ìtumọ̀ àlá yìí àwọn àlejò tó wá láti abúlé ó túmọ̀ sí wípé àwọn tí ń rìnrìn àjò bíi àjò ọ̀nù tó dàbí èyí tó ń kọ ègún ilé wọn sílẹ̀ ìfẹnukọ́nu pẹ̀lú ọmọ yẹn tí wọ́n ń ṣe ni pé wọ́n ń kí ọmọ yẹn kú àbọ̀ sí àgbo ilé wọn ẹ máa rí pé irú ẹni tó sọ̀rọ̀ yìí kò sí ní abúlé tó ní pọ́ láti abúlé ìrìn àjò náà rìn wá síbi tó wà gbogbo ìdílé kọ̀ọ̀kan ni wọ́n ní àwọn ègún tiwọn àti àwọn tó wà tí wọ́n ń ṣàkóso ègún yẹn láti mú kí ègún náà kó wá sí ìmúṣẹ ìdí nìyẹn tá a bá ń sọmọ lórúkọ ká tó ka orúkọ náà jáde agbọ́dọ̀ rí sínú ìwé ẹ̀jẹ̀ Jésù tẹ bá ti ń pe orúkọ ọmọ náà ni wọn máa kọ sínú ìwé ègún ilé àwọn ọba wọn wọn fẹ gbé lọ láti mú ìmúṣẹ ilé wọn sí orí ọmọ náà
ko to de bo da pada wa won ti gbe omo na wa ri pe ko ti le gba pada ogun afara sugbon afara yin wa ri pe o pada ja afara yin o tun mo si bi pe o rin ajo adua kan lowo o ti pare adua yo o di gba ti ego ba to kuro lori itire igba no to ja ja segun ko ma ba bo sori omo na gbogbo abi ya mo lo lo adua lori ru awon kan bayi oni te ri pe se iya miran yo ma si omo re e te wo tuwaju ogbo eniyan mo pa ni ase gbogbo owo agbara ati ase tindide lati yo lenu lati o ni lo loni o ni ri mo loruko Jesu ekun iran ki yo ni pa lori re amen Jesu oluwa amen pastor alawo lo wa nbe baba woli alakure ni pe ohun lara wi pe baba ohun to ti ku o ma yo so loju ala o no won se laru ara bayi sugbon to se un kayifi ni pe baba o ma fo ohun ni owo a si tu gba pada loju ala a tun gba owo na pada loju ala ele o tun jota kokko ki baba yen o to ku o ye ko ni oro laye ti ba jogun si ti ba je ge bi ogun sile fun omo na ti omo yen ba fi je eyan sugbon ko si se na debi ti o ti ni oro tori agbara to wa nle won ko je ko je ere yen ko to di pe yo ku ase yen wa lara e sugbon to ba epo omo kunrin ele gbadura dada a o gbo ogo na fun amo ko ti gbadura debe e je ki ran se yen ko lo sinu awe ati adura ko to wi pe ogun to ja ba mi ko ni ja mi e to aba mi ti o ri gba ko to kuro laye oluwa gba fun mi to ba se be wa ri pe wa dide ojiji oro nbe ni waju re adura lo fi gba lọnu awojo meta ko fi claim we mo gbadura loruko Jesu iwo to ngbo mi gbogbo e to re a o gba fun o amen Jesu oluwa wa amen olorun mustafa mi o la labaro wa sore emergency kile oni o ko to su olorun mustafa mi o la labaro wa sore emergency kile oni o ko to su olorun alagbara ti o yi pada koso babi re kosi kosi koso babi re kosi kosi laye bi ati lorun koso babi re olorun eni ka fun gbogbo eyin ati ola fun yin lose yi he bi mi ti e le kori dada mo lawo olorin bi eyin le fa won olorin yi mi ka ta fin yin logo titi ose yi o fi kole loruko Jesu olorun e gba ope wa amen abo mo pe iyin ti ose yi o ma je ki gbogbo orile ede ko ni Nigeria yi pe olorun o be pelu re wi pe ni olorun e wa pelu wa a o de ni oruko yin ati agbara yin logo lori Nigeria tori pe fe la koja pelu owo agbara Oluwa mo gbadura ni oruko Jesu ti Nazareti. Iwo to ngbo mi yi loruko Jesu o ri anu gba. Amen. Bibeli wi pe e ho iho ayo si Oluwa. Eyin le gbogbo e fi ayo si Oluwa e wa ti eyin ti orin ni waju re. Ki eyin ki o mo pe Oluwa o ni Olorun o lo da wa. Ti re ni awa awa de eniyan re ati agutan papa re. E lo si enu ona re ti eyin ti ope ati si agbala re ti eyin ti yin e ma dupe fun ki e ti ma fi ibuko fun oruko re tori pe oluwa po ni ore anu re ko ni pe ko ati otito re lati ran diran psalm 100 mo gbadura loruko Jesu oluwa ba ope wa amen ko gori fun oruko la re hallelujah Jesu oluwa wa amen eh abe glory wo olorun ba wa yin olorun lole a o jo yin olorun pelu ijo ati ayo mo de mo pe loruko Jesu iyanu ma sele amen ah emi mi ba won yan pade ni asale oni gbogbo e te ba wa ni Facebook e mura sile be ni e mura sile ni asale o ma wa lori Star Time ni Oyo State nikan o de ma wa lori cable e pade mi laago mesan loni mo fe fi wakati kan gbako laago mesan si aago mewa won wa lori Facebook ala nikan ni mo fe tu iwo to ba ti lana e ko sile to ba di asale mo fe te pade mi ka jo so
asoye ninu ala to la in tolohun ni fun o in tolohun o fe ko se ago melo ni ago mesan ni asale a o pade ta ba ti pare crusade ni ilu Abuja ma bo sinu Facebook a o wa jo soro asoye po alase pataki e gba mi gbogbo eniyan loruko Jesu ala ayore awasi imuse amen abe glory o ya wole wa ma gbe ga fun ore to se fun anu re to fi anu aye wa juwe soke si eyin ni oluwa jehova eni oluwa oba wa eyi eyin ni oluwa jehova eyin ni oluwa oba ko sani to dabi ira o laye lorun eyin ni oluwa oba wa eyi eyin ni oluwa jehova eyin ni oluwa oba wa oba ta ko le roluye alagbara ta ko le segun ni ijoba re dun mo mi yeye o majoba lo oluwa majoba lo majoba lo oluwa majoba lo oluwa majoba lo majoba lo oluwa majoba lo oluwa Ati fere
gbà ní gbé sókè fún omi ní gbogbo ẹ̀rù ni. O nìkan ló ga ju gbogbo ayé lọ, o nìkan lálágbára, o nìkan lólórí aláàánú, kò sẹ́lòmíràn tá a bá fi wé. O nìkan ni lórúkọ Jésù kó gbọ́ pé àti yin wa. Orúkọ yín àti bí tí ẹ ti ń pè. Èmi ni alàgbà Ọlárewájú Alóńgẹ́. Kẹ́ni tó lúwa se fún yín. Ẹ ṣe dádì, màá fòyìnbó díẹ̀ díẹ̀ kun to the glory of God. Ọlọ́run yà mí lẹ́nu. Lóòótọ́ mo nígbàgbọ́ láti ìgbà tán ti bí mi pé kò sẹ́gbọ́lọ́hún ṣòwò tó pàdé àdánù. I thank God. Ní March, ngbà tí bàbá tán pè mí, tán ní wọ́n máa wá sẹ́kọ̀ fún program. A yọ dárò láàrin ara wa pé dádì, torí COVID-19 a ṣe fi sí ní àbá àwọn ló tẹ̀ ẹ̀dá pé wọ́n á sẹ́ndì nọ́mbà ẹnìkan sí mi. Wọ́n sẹ́ndì nọ́mbà Pastor David sí mi. Àwa la kọ́ọ̀dínétì ògìjọ crusade. Yes. On the glory of God added 70,000 kini na wa si crusade yen. More than that. Ojo ba lo baba ni hotel ibi tan lo jisi won pray fun our message. Won de ni Olorun ma eni ba bolon show ko ni pofo ni pe ojo pe ko su yen to pari pe Olorun ba ya mi lenu. Mo sami mo claim e. Now ba je pari crusade ka to pari crusade ni omo senior sister ni pe mi pe daddy send the BVN number yin, send account number yin, ati ba send account number, check yin she owo 419. Olo le fi fe kun ba je pe ken send e. Okay, mo je send e si niyan. Baba pray fun wa ni ojo Wednesday, abi ojo the last day Thursday on the 18th of March ni hotel. One day phone won ni ko to di ipari osu March pe Olorun ma se yanu, Olorun ma ya mi lenu. Gbogbo akolo mi pe Olorun ma da pada. Bo de se di on the 31st of March. I send the message si mi pe COVID-19 bi pe won ti approve e fun mi. Mi o kokko believe. Mo se gbera niyan, mo lo Akure. Akure ni mo ti confirm pe Olorun se yanu. COVID-19 won fun mi ni 1 million naira. 1 million. Iyẹn bẹ́ẹ̀ sá. Wonderful. Kó tó di ìgbà tó di mi ò tiẹ̀ mọ̀ pé àkọ́kọ́ kíní mi kí ni máa fowó ìṣe mo bẹ̀rẹ̀ sí mo ń bẹ Ọlọ́run pé Ọlọ́run ṣàánú mi ṣèrà mí lọ́wọ́ píríntà ni mí. Mo ní company tó ń produce ban kí ni mo wá fẹ́ ṣe. Ọ̀rẹ́ mi kan bọ́ yẹ pé mí yẹn wọ́n ló sick ní abroad. Ó ní stroke. Òróró bàbá mo send ẹ̀ sí. To the glory of God, o ti rin now. Hallelujah. Ọ̀rẹ́ mi yẹn ti rin now. Hallelujah. O pè mí lánàá dádì. O ní pẹ̀lú oore tí mo ṣe fóun torí mo gbé kíní product ìgbà ara nǹkan tí mo bẹ̀ sí lowó yẹn fún. Kíní product mi. Okay. Benjin orúkọ ọmọ mi kò fi dá sílẹ̀. Benjin medicated ban. O pẹ̀lú nǹkan tí mo sẹ́ndì sí. Ó wá ní kíní yẹn pé ó máa yíṣẹ́ ipé tára àwọn bá ti yá fúlẹ̀ títí next week ipé òun ẹnìkan máa wálé ako sample ẹ̀ wá bá wọn wá bá mi market ẹ̀. Ó di ẹ̀rí kejì. Ó di mẹ́ta. Ó di mẹ́ta sá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú ẹ̀ lórí mi. Ọlọ́run bẹ Elédùmarè kó tó pọ̀ fún mi lágbára láti lè sìn ín ti dọ̀jọ́ alẹ́. Bàbá gbogbo iṣẹ́ olúwa tẹ́ ń ṣe ni fọmọ ṣe kò sí kankan fọmọ tó máa sọnù bàbá. Ẹ ṣe ń ran opó lọ́wọ́
fẹ́ràn everybody lọ́wọ́ ọlọ́run bá ilédùmọ̀rẹ́ àrùn ìdílé yín lọ́wọ́ o. Àmì Jésù. Kò sí kankan náà wọn tó máa rogun ikú òjijì. Àmì Jésù. Ẹ̀rí mi nìyẹn. Gọ̀bùdájì. Mo gbàdúrà lórúkọ Olúwa tó dáyé àti ọ̀run ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé ìwọ ọmọ ènìyàn torí pé ẹnìkan ò lè bá dá iṣẹ́ pọ̀ kó pàdánù má túlí gàpáàyà. Mo pa ní àṣẹ lórúkọ Jésù ọ̀run á gbé yín dìde lórúkọ Jésù. Mo wá gbàdúrà gbogbo ẹ̀yin tẹ̀ ń pátínà pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ yìí ẹ̀yin tí ẹ̀ ń ránṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́ lórúkọ Jésù ẹ̀rọ ni wálẹ̀. Gbogbo ẹ̀ tó ń gbọ́rọ̀ ẹ̀rí tó gbàgbọ́ lórúkọ Jésù ti Nasareti mo wí pé ìyanu ńlá ó máa bẹ ayé rẹ wò ògo ni forúkọ ńlá rẹ Jésù Olúwa wa. Mami, sare wa gba igba la re o ko to pe. Eh eh, mo gbadura fun gbogbo eda to nwo mi to de ngbo mi lowo lowo. Loruko Jesu ile ko ayo ma si fun o. Amen. Loruko Jesu o ma ra anu gba. Amen. Aye raye oni mo pe so kale ti ori re loruko Jesu ayan mo re oni gba bodo. Amen. O se bi oba. O Jesu ti sagbara wa. Amen. Sare ba mi korin. Ope lo pe re o Jesu. Loruko Jesu ki ose yi to pari loruko Jesu o ma rerin ayo o ba le rami meje se loruko Jesu ile ku ayo ti o tin kan o ma si fun o. Amen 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 loruko Jesu. Hey eje temi no korin alagbara nla nla mo wa ju bare alagbara nla nla mo wa ju bare alagbara nla nla mo wa ju bare mo wa ju baba bare alagbara nla nla alagbara nla nla e fa wa ju bare alagbara nla nla mo wa ju bare egbe alagbara nla nla mo wa ju bare Ti fe ko re lo o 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 l
agbara ti mo nilo ti ma fi bori ota mi gida isegun ti mo nilo ti ma fi boji ota mi je emi awon woli agbara ni israeli mo gbadua fun gbogbo en to npo mi bi iwo ba gbagbo loruko jesus olorun fun ara re o ma nyara lo gonu aye loruko amen wa ne testimony amen wa ne testimony amen wa dura amen yesu oluwa wa amen ni oruko jesus oro re o dayo amen mo ni oro re o dayo amen la aro e program wa de headquarters lagun melo lagun meje abo lo ma bere eyin te wa ni ojo ile epo kan na to wa ni run about e ja pade nbe lagun meje e bo ko nbe awa ta wa ni iyana church ni bi bus stop iyana church yen e pade bus nbe lagun meje la aro yi eyin te wa ni iyana church e pade bus ni jo ni robi bus stop yen lagun meje la aro yi won agbe wa si church lo fe yen nkan ko lati ore meji bakan na latabe bridge wa ti ba bus nbe e gbo mi loruko oluwa ni mo so fun o pe aye re ma fo loruko jesus amen won ni aye re ma fo amen eyin te wa ni abuja ati agbegbe re e ja pade lale yi lagun melo agun meri ti ananya ti jeta o le toni ma yato e ma gbagbe o eyaya ni oruko oluwa ni mo so fun pe aye ra fo amen apere gbagbo ti mo so fun lana make sure pe o wa lowo e adura lo ngba agbara o ki gba loruko jesus oro ra dayo amen o gbogbo ni akoko wa fun elomina ma fi gbagbo dola e o mo fi gbagbo dola iwo ti o wa lana ati o to wa njeta mo dani kan wa wi po so fun awon eyan mu won ko nu igbepo oluwa fe la nigeria koja o se je akoko yi loluwa ni ka ko rin yin o ni itumo nla loruko jesus mo so fun pe aye re ma fo amen ni agun mesan ni asale a ma pade lori facebook baba se bi oba prayers link mo fe so itumo ala fun wakati kan gbako ma de sure fun gbogbo eniyan be ni o gbogbo ni akoko wa fun awon ala tawon eyan fi ranse o po sugbon ko si aye lati ma tu awon ala won yi ko ala isile ala ayo re ma se amen a pade lagun mesan ni asale si agun mewa leji soji ni abuja a o wonu fellow baba se bi oba prayers lane join wa nbe en te wa ni oyo state lori start time join wa nbe en te wa ni ori strong toni decoder e lowo pade wa ni sebi oba royal tv ajo gbadura a o de jo gbo asiri ituma la loruko jesus aye re ma fo amen o ma dara fo amen maria nugba amen eria se fo amen be ni yori amen ni one yi kana ti se ojo wednesday ni one yi ri pe to ba jade se itora anu fele kan se itora anu fele kan ba tin ko ni yin lowo lowo o ni ituma se itora anu fele kan ni one ojo anu o se pataki loruko jesus olorun anu o ma be aye re wo amen le ma dara fun o amen yesu oluwa wa amen kono ba sile fun ebe adura ati ibere 070 4178 0219 send the message yesore le 080 820 8888 loruko jesu wa se bi oba amen eyin te partner pelu se iranse ni o so su ati eyin ti olohun lo fun ise iranse yi mo gbadura loruko jesu aye ra tesiwaju amen aye re ma fo amen ogun o ni ja o amen wa leke loruko jesu ire to nfe o ma ti olowo amen wo to fe se ti o ti isagbara loruko jesu anu adide sa amen wa de se bi oba amen tolo ba fi si olokan lati se o ko fun ise iranse yi ko na ba sile 30 32 67 0285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni fourth bank loruko Jesus aye re afon amen eyan lojo ebi oni ati ete se wedding anniversary mo gbadura loruko oluwa alekun anu la lekun ori ati asiyori o si fun loruko Jesus amen wa se bi oba amen ogun oni ja o amen wa leke amen be ni yori amen gbogbo ti o ba lo bi apere gbagbo mo ya ti mo loruko la ko ya ti mi mo amen ba lo ko wo lo aye o si le ko yo amen wa ro wo olorun amen wa ri yanu amen go ra jade amen lori ase fun amen wa se bi oba amen be ni yori amen bo mi o so fun o pe bi ile se mo yi
loruko Jesu ti nisati ile ayo re o mo loruko Jesu amen se bi oba abo daju Nigeria ko gba itura ile yoba ko gba itura bi Jesu ko la koja ko fi alafia la koja la se ti baba la se to mo la se te mo Jesu oluwa wa amen mo ju se ne kan so fun pe imi gogo le ri ko mo gbagbo ago besan a o pade lori baba se bi oba prayers link lori Facebook fun ituma ala alaafia. Mo ti ya o gbogbo Abuja apostle doctor SMO Mustafa Jebi baba Jebi Obade o baba Jebi Obade o ayeraye setan lati na wa gbara Abuja FC Team for Christ 2021 irunsi olorun alaye ti na mi mi ma jobu labula ninu e apostle doctor SMO Mustafa Jebi baba Jebi Oba ilu Abuja ma mi titi ninu isoja lagbara layi Korea ni ni vibe iro lowo la to ke wa ogun kosi ninu aye o ti do pin no ma poverty stagnancy disappointment barrenness sickness failure gogo ogun lo ma se gogo ede ma ja parara e tu yaye ma bo sori papa grand saint john paul to catholic parish so doju confederate housing kubo expressway kubo ilu abuja bere lati monday 17 titi wo friday may 21 odun yi ma go meri role lojo marun atoto ise ga ti se ya noju ko ju ma sele daju iwo gangan le ri kan loruko Jesu baba